Hallelujah. Like I said to us, we will not take much of our time. We just want to go in and pray. And I believe that the Lord Almighty that we are here to meet tonight will do something great in our life in the name of Jesus. Amen. I perceive it in the spiritual realms that there's a turnaround. If you believe that, shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Heaven will declare glory into your life. Amen. You declare prosperity into your life. Amen. You declare goodness into your life. Amen. You will declare victory into your life. Amen. Abundant miracle into your life. Amen. Abundant miracle into your life. Amen. Abundant comfort into your life. Amen. I could say that heaven is declaring peace into your life. Amen. Peace all around in Jesus' name. Amen. Peace all around in Jesus' name. Amen. Upliftment all around in Jesus' name. Amen. If you believe that, shout hallelujah. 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 Amen. Amen. Quickly, I just want to talk about this. My heaven shall declare the glory of God into our life. Hallelujah. Hallelujah. Let me just quickly thank the Almighty God for every one of us that are here tonight. And I believe that God that you are here to see, to meet today, in a different dimension, He will appear to you in Jesus' name. You are not going home empty-handed. It is registered that you are here and you will be blessed. I said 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 you will be blessed. When we are talking about the heaven to declare the glory, we are talking about God attributes that can confirm into your life and do something great. Hallelujah. Hallelujah. So let's quickly go to the book of Psalm 19 and let's look at it, and then we just go into a prayer. Hallelujah. Hallelujah. Amen. Amen. For heaven to declare the glory, there will be a God's power that can move mightily. Hallelujah. To do something that your power cannot do. Hallelujah. Psalm 19 verse number 1. What did he say? Àwọn ọ̀run wọ́n sọ̀rọ̀. Now, if I may pause now, if heaven should speak, the glory of the heaven should speak and declare His glory. Hallelujah. Hallelujah. We are talking about the heavens upon heavens. For heaven to open and declare. Hallelujah. Hallelujah. When you find yourself in the custom area, hallelujah, hallelujah. They will ask you need to declare something. Like this. When you travel to Nigeria, they immediately they start you in the airport. They will just send you to another area that you need to declare this and this. Maybe there are some goods which you have already taken from Ghana, from Nigeria, which you will need to declare it in that place. Hallelujah. Hallelujah. In the spiritual realm of the Almighty God, there's something that heaven has loaded that need to declare for us as a human being. It's our inheritance. And that's the sovereignty of the Almighty God to deliver it. He said this thing, it is already established by God for God to declare sun at the right time for you to survive, for rain, for me and you to grow. Hallelujah. There are so many things that heaven need to declare. And then there's a unique blessing that Lord has already confirmed that I need to declare this. And for heaven to make Him manifest in the life of people that worship Him, have a relationship with Him, and believe Him. Such unique blessing, you will receive it today. Oh, you didn't hear me clearly. I said you will receive it today. When you look at the book, when you look at the book of Proverbs 28:20. Hallelujah. Let's quickly talk about that. We'll not finish it, but there's 7 pillars. A faithful man. Some of the glory that the Lord needs to declare is His faithfulness. God will never lie at all. Whatever the Lord said, this is what I will do. It is what He will do. Hallelujah. And that's why the Bible confirms that forever, O Lord, your word is settled in heaven. The book of Numbers has declared it to us. Numbers 23. When you look at it, that's the sovereignty and the power of the Almighty God in our life. But don't man she wala anu nígbà mi ni wípé àwọn kankan mi adúgbò lọ́wọ́ Ọlọ́run tí bàbá gbàdúrà Deuteronomy 28 ni mi ní láti ní pé kẹ́ lọ bẹ̀. Hallelujah. Ó ní ọ̀run wọn yóò jẹ́ irin, abẹ́ ilẹ̀ wọn yóò sì jẹ́ irin àpáàdì. Èyí ni wípé if your heaven is iron and under your feet is steel, kò sóhun téèyàn lè ṣe láyé kó lè yọrí. But now, tí ọ̀run bá wá fẹ́ fi ògo ọ̀run àfàláyé rí, ó nílò agbára kan ni.
Hallelujah. That supersedes source power. So that the glory of the Almighty God can declare into your life. And that's why the book of Isaiah, at the book of Isaiah 64, Proverbs 28, Isaiah 64 verse 1, yeah, now, be on fire. Hallelujah. We are talking about mountains. Now, what Isaiah was to follow the way he was about fire. Sọ̀rọ̀. Ó de lo microphone. Kí o sì sọ̀kalẹ̀. Ha. Ọlọ́run yóò nítorí ẹ̀ lálẹ́ yìí. Ọlọ́run yóò fa ọ̀run ya. Ó gbọ́ mi dáadáa. Ọlọ́run yóò fa ọ̀run ya. Yóò fa ọ̀run ya fún ọ. Ọlọ́run yóò fa ọ̀run ya fún ọ. Á fa ọ̀run ya fún ọmọ rẹ. Á fa àyà fún ọkọ rẹ. Á fa àyà fún ìyàwó rẹ. Ọlọ́run yóò fa ọ̀run ya. Bó ti fa ọ̀run ya wàá yọ̀. Mo ní wàá yọ̀. Mo ní màá yọ̀. Ká tó parí ọdún yìí, máa rí kárí parisa. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè. Ọlọ́run yóò fa ọ̀run ya. Dáwọ́ tún bẹ̀rẹ̀ fún wa sá. Isaiah 64 verse 1 kí ló sọ? Ìwọ ò bá jẹ́ fa ọ̀run. Ìwọ ìbá jẹ́ fa ọ̀run ya. Kí wọ́n sì sọ̀kalẹ̀. Kò wá èyí ni wípé when the Lord declare his glory. Now, for God to make heaven to speak, you need to tear heavens so that God by himself can come down. God bless you, sir. Kọ́ sọ̀rọ̀, kí ló wá sọ? Sọ̀rọ̀. Kí ìwọ sì sọ̀kalẹ̀. Kí ìwọ sì sọ̀kalẹ̀. Kí àwọn òkè ńlá kí ó lè yọ̀ níwájú rẹ. Èyí ni wípé that mountain need to be met. Hallelujah. Bí ọ̀run ò bá fàya, àwọn òkè kan ò lè yọ̀. Ó máa yọ̀ ní àbí kí ló sọ ní English? Ó máa yọ̀ ní. Gbogbo òkè tó dúró níwájú rẹ pẹ̀lú ọwọ́ iná Ọlọ́run ó máa yọ̀ lẹ́ni. Akọrin kan ní prayer band mi ní Nàìjíríà, òkè yí òṣìdí. Òkè yí òṣìdí. Lórúkọ Jésù, òkè yí òṣìdí. Òkè ṣòro yí òṣìdí. Òkè ṣòro yí òṣìdí. Lórúkọ Jésù, òkè ṣòro yí òṣìdí. Èmi pàṣẹ lónìí. Gbogbo tó dàbí òkè tá a pè ní ìṣòro inú ayé rẹ lórúkọ Jésù yóò papòdà. Oh, brother, money yóò papòdà. The hands of God will move mightily tonight. Amen. Every mountain that has stand like a barrier, I declare they will give way. Amen. They will give way. Amen. For that your journey to be complete and be accomplished, they will give way. Amen. Ènìyàn tó sọ́nà náà di òkè, Ọlọ́run máa mú balẹ̀. Agbára ẹ̀ṣẹ̀ tó dúró lójú ọ̀nà rẹ̀, Káfárì máa parẹ́ níwájú rẹ̀. Tó bá gbàgbọ́ pariwo hallelujah tó bá. Isaiah wá sọ fún Ọlọ́run pé ìwọ ìbá jẹ́ fa àwọn ọ̀run ya kó o sì sọ̀kalẹ̀. Kàwé síwájú kí ló wá sọ? Kàwé síwájú 64 ni. Máa kà á ní ìṣòní. Kí àwọn òkè ńlá kí ó lè yọ̀ níwájú rẹ. Kí a lè yọ̀ níwájú ẹ̀. Gẹ́gẹ́ bí nígbà tí iná ìléru ti ń jó. Èyí ni wípé bí iná ìléru, if there is no strong power that can match that mountain, èèyàn lè dúró bẹ́ẹ̀ o. Ọlọ́run sọ fún Ísírẹ́lì wípé ẹ ti gbé orí ilẹ̀ yìí pẹ́ tó. It is time for you to move forward. So bí ọ̀run ò bá sí, wọ́n á kà dúró síbẹ̀ ni àti tẹ̀síwájú àwàdà ogun. Gbogbo ohun tó mú ìrìn àjò rẹ dúró tó sọ wípé o ò lè lọ lálẹ́ yìí wọ́n máa gbé ẹjù lẹ̀. Ó gbọ́ dáadáa o Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń ṣàmì mi lágẹ̀ bó lórúkọ Jésù wọ́n máa gbé ẹjù lẹ̀. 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 So gbogbo òkè tó ní láti yọ níwájú ẹ̀ sáré dìde sókè mo fẹ́ kó gbàdúrà yìí. Mo fẹ́ kó fi ìtara gbàdúrà yìí. Èmi mo hallelujah o. Mo ti sọ mo ní mo bá ọmọ mi ta sọ̀rọ̀ lánàá. Mo ní we need that is what we will start from next year in the name of Jesus. Everything àwọn bàbá wa tábà máa pè láti next year few ni. It's where all the men of God in this place will be doing Olú àtúnṣe and àṣàlẹ̀ ìmìnirẹ́ka. It's part of my goal. Everything has been done. A kà máa pa àwọn bàbá wa díẹ̀díẹ̀. We have able men of God, women of God that will do it. We will do it in 2020. It's another dimension. Amen. We will start it, we will build ourselves, and then we declare the glory of God. Amen. And so shall it be in the name of Jesus. Mo sọ wípé the only thing tí wọ́n lè limit, tí wọ́n lè sọ di useless níwájú èmi àti ẹ, which is the only master key. And I'm preaching this, and I'm preaching this, is holiness. Your prayer, if you are not holy,
wọ́n á yẹ̀yẹ́ your praise wọ́n á yẹ̀yẹ́ your sacrifice wọ́n á yẹ̀yẹ́ your ìdámẹ́wàá wọ́n á yẹ̀yẹ́. The only master key that open all doors is holiness. The only master key that open all doors is holiness. Ìwé Bọ́ọ̀lù sọ pé wàá sì dúró níwájú mi màá sì sọ gbogbo nǹkan rẹ báyìí di ìríra pátá. The only thing tó lè mú kí èmi àti ẹ̀ sílẹ̀kùn ẹ̀ báyìí is holiness. And that's why I said to us, prayer is a soil that nourish every root. Holiness, that is it. Holiness is a soil that nourish every root of every prayer. Gbé ọwọ́ rẹ sókè. A fẹ́ gbàdúrà yìí. Olúwa yóò mọ ẹ̀dúró dókè. Ó gbọ́ dáadáa. Olúwa yóò mọ ẹ̀dúró dókè. Mo lóluwa yóò mọ ẹ̀dúró dókè. Agbára Ọlọ́run Olódùmarè yóò ṣiṣẹ́ ìyanu láyé rẹ̀. Ẹ jẹ́ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa jáde pẹ̀lú ọkùnrin alágbára. Gbogbo àwọn òkè tó ní láti yọ níwájú mi. Olúwa fi ọwọ́ agbára iná rẹ̀ yọ pátápátá. Lálẹ́ yìí lórúkọ Jésù jẹ́ dominira. Orúkọ Jésù lẹ́mẹ̀ta ẹ̀ṣọ́ dàdúrà. Orúkọ Jésù. Ẹja gbàdúrà ẹja bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run fi ṣe ọwọ́ rẹ̀. Ọjọ́ máa dé, ọjọ́ máa fọhùn, ọjọ́ rẹ máa fọhùn, ìgbà rẹ máa fọhùn, àsìkò rẹ máa fọhùn. Ó yá bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn òkè tó ní láti yọ, ó yá sọ fún Ọlọ́run. Òkè aláwo, òkè àjẹ́, òkè kókè tó yẹ kó yọ dànù, òkè ogun ìdílé, òkè ìpìlẹ̀. Ó yá ẹgbẹ́ ọ̀rọ̀ Ọlọ́run níwájú mi, ẹ yọ dànù, ẹ yọ dànù. Màtáìkà hó mi bìnnà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá sọ. Jésù Olúwa wa. Bí èèyàn kan mú lẹ́gbẹ̀ẹ́ ẹja gbàdúrà yìí. Ó fẹ́ sọ fún Ọlọ́run ẹgbẹ́ di ọmọ yín mú bí ọyá mami ẹ lọ di èèyàn kan mú bẹ́ẹ̀. Ẹja gbàdúrà ẹja sọ fún Ọlọ́run. Nítorí ọ̀run rẹ̀ sílẹ̀ ní bó ṣe máa sọ fún ẹ o. Oore àrídìmú tó ní ògo ńlá ó yẹ kó ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Ẹ gbàdúrà dáadáa o. Nítorí ọ̀run rẹ̀ sílẹ̀ níṣẹ́. Oore àrídìmú ká tó parí ọdún yẹn ni. Ọ̀rẹ́ mi mò ń bá ọ sọ̀rọ̀. Ó gbàgbọ́ o. Ọlọ́run láti fẹ́ ṣe ẹ lóore. Alóore tó máa rí dìmú. Oore tó máa rẹ́rìn ayọ̀ sí. Nítorí ọ̀run rẹ̀ ti yọ lónìí ẹ̀. Ó yẹ kó tú ẹ lọ́wọ́. Ó yẹ tí àdẹ́kẹ́ sọ́dọ̀dúrà. Ẹja gbàgbà. Oh yes Lord. Àìsáyà ti ṣí ọ̀nà fún wa. Ó ní ìwọ Ọlọ́run ìwọ ọba sọ̀kalẹ̀. Kí àwọn òkè ńlá kó sì yọ. Òkè náà dẹ̀ ti yọ níwájú wa. Ẹja bá Ọlọ́run sọ̀rọ̀. Oore àrídìmú. Ó yẹ kó tú ẹ lọ́wọ́. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù Olúwa wa. Ẹ má ti jábọ̀ yẹn, a máa gbàdúrà yìí sẹ́. Olúwa yóò dá èmi àti ẹ lóhùn. Bí ọ̀run ìrànlọ́wọ́ bá ṣí fún ènìyàn, àwọn tá ń wè mí àti ẹ bí ẹni pé kí leléyìí alákọ̀ọ́rí ẹ̀ lórúkọ Jésù wọ́n máa wá tẹríba níwájú ẹ̀. Nígbà tí ọ̀run ìrànlọ́wọ́ máa ṣí fún Jósẹ́fù ní ọjọ́ kan wà ní ẹlẹ́wọ̀n kí ilẹ̀ tó ṣú ó wà gẹ́gẹ́ bí prime minister. Oore àrídìmú ó dẹ̀ tó lọ́wọ́. Ṣùgbọ́n Jósẹ́fù wà níbì kan hallelujah o tó jẹ́ wípé kò mọ bó ti máa ṣe òun fẹ́ gbàdúrà fún ẹni ẹ̀. Ẹ orúkọ Jésù lẹ́mẹ̀ta ẹ gbàdúrà náà dáadáa o. Ibi tí ò lè wọ̀ tá ti ń dààmú rẹ̀ ọ̀run agbára máa ṣí ní ibẹ̀ ní alẹ́ yìí. Olúwa bà iṣẹ́ ibi wọn jẹ́. Bẹ̀rẹ̀ sí ṣe ìparun ìdúkọ̀ òjijì fún àwọn ọ̀tá
kí ìránṣẹ́ ẹ̀kọ́ lè yọ̀ nínú rẹ̀ orúkọ Jésù lẹ́mẹ̀ta ìsọdàdúrà. Ẹ bá Ọlọ́run sọ. Ẹ bá Ọlọ́run sọ. Ẹ bá Ọlọ́run sọ. Ẹ já gbàdúrà yìí. Ẹ já gbàdúrà yìí. Bá Ọlọ́run sọ. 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 Bàṣọ. Jésù Olúwa wa. Tún lọ mú ènìyàn mi. A fẹ́ gbàdúrà yẹn, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹgbẹ́ mi lọ́jọ́ lómi ń bẹ̀sà. Ẹ jẹ́ kí lẹ́tì àná tí ẹ jẹ́ kó kárí wa. Lálẹ́ yìí sẹ́, èmi àti ẹ, a máa wá jẹ́rìí sagbára Ọlọ́run. The Lord will reward you tonight. Your coming here will never be in vain. You can perceive a turnaround. I say I perceive a turnaround. I say I perceive a turnaround. Ẹ wá gbọ́ ènìyàn bí Elijah sọ wípé nítorí pé ẹ ṣe àṣìṣe nílùú yìí, ó ní kí ọ̀run kó má ṣe ṣe kíni, kó má ṣe rọ̀jò. Ẹ wá gbọ́ ṣe bí ènìyàn wòlíì nìyẹn o. Àbá èèyàn ká lè sọ pé ó ṣeun tó jẹ́ pé kì í tiẹ̀ ṣe wòlíì. Ó dẹ̀ tún lè ṣe àwọn olùṣọ́ àgùntàn àwọn wèrè. Àwọn olùṣọ́ àwọn wòlíì ní àwọn wèrè tí wọ́n àdójú àánú. Àwọn tí wọ́n àbẹ̀rù ìkẹ́ àbẹ̀rù Ọlọ́run. A lè sọ pé ó kì í ìwọ ṣẹ̀ mí. Iṣẹ́ ibi wà lọ́wọ́ wọn o. Wọ́n lè kọ́kọ́ sá. Ọlọ́run ló máa ba iṣẹ́ ibi wọn jẹ́. Àmín Jésù. Wọ́n sì máa ṣe sá. Bíbélì sọ pé kò sí ohun ìjà tí a ṣe. Ìtorí èmi àti tiẹ̀. The Lord will frustrate it. Amen. I said heaven will frustrate it. Amen. Mo fẹ́ gbàdúrà fún ẹni tó dì mú ẹ. Tó bá mi fi tọkàntọkàn rẹ gbà á. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo àwọn tó dá ọ̀run ire dúró lórí rẹ. Tó wá ń fi ìjì já ayé rẹ kéré. Lórúkọ Jésù Olúwa fi idà ìbínú rẹ pa wọ́n ní alẹ́ yìí. Kí o sì mú kí ọ̀run ire mi ó ṣe. Ó yá jà lẹ́ẹ̀kẹ́ sọ́dọ̀dúrà. Ẹ já gbàdúrà yẹ ìyọ̀mọ̀ Ọlọ́run ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín lálẹ́ yìí lẹ́jà gbà. Aísáyà ti sọ̀rọ̀ fún wa. Ó ní ìwọ Ọlọ́run ìwọ ọba sọ̀kalẹ̀. Kí àwọn òkè ńlá kó lè ṣe. Ó yá ẹja bá Ọlọ́run sọ̀rọ̀. Àkàlìkà. Ó ṣí Ọlọ́run. Ẹ̀yin ogún ọ̀run tí ẹ pọ̀ nígbà tí agbára. Ó ní Michael, ó ní Gabriel, ó ní Raphael, ó ní Yorùbá. Àsìkò náà tó ẹ sọ̀kalẹ̀. Gbogbo agbára tó dá ìrìn ọ̀run dúró. Lórúkọ Jésù. Olúwa ṣí agbára náà lọ́wọ́ iṣẹ́. Ẹ ṣí lọ́wọ́ iṣẹ́. Ẹ ṣí lọ́wọ́ iṣẹ́. Ẹ ṣí agbára náà lọ́wọ́ iṣẹ́. Ẹ gbàgbọ́ náà. Ó ṣí Ọlọ́run wa. Jésù Olúwa wa. Tó bá gbàgbọ́ pariwo hallelujah kan tó lágbára. Bóyá jókòó hallelujah. Ó kù díẹ̀ nísìn hallelujah. Ó lè ti sábà bàbá ní Olúwa wọ́n á bá wa wọnú ẹ̀ wọ́n á súre fún wa ká lè tètè lọlé yóò dára fún ẹ. Àmín Jésù. Now when we are talking about that, tẹnu bá mi ka Psalm 19 yẹn, ó yẹ bá mi ṣí. Ẹ jẹ́ àpàlà lọ síbẹ̀ Psalm 19 yẹn verse 1 and 2. Now when the heaven opens, heaven declare the glory of God's power. Hallelujah. Oh yeah, Psalm 77. Ẹjọba bá mi rí Psalm 77 verse 17, 18 and 19. Mo fẹ́ mu wọnú ara. Ó yá kíákíá kí ló sọ. Psalm 77. Èwo lè ká mọ̀? 7 verse 17 ma. Ó yá kí ló sọ. Auntie Bumi, I don't go school. Now when the heaven open, he will pour down a rain. Because the Lord has a promise for us that your heaven need to pour down that rain. And I hereby decree that rain that the enemy has stopped for a very long time. Àwọn òjò ojú rere àánú ètò ọ̀rọ̀ sórí Ẹ́sítérì tó débi tó yẹ kó dé torí ọ̀run ṣe fún ọ. Òjò náà lónìí ọ̀run kò ṣe fún ọ.
ọ̀run ṣe fún wa ọ̀run ṣe fún wa ọ̀run ṣe ọ̀run ṣe ọ̀run ṣe ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé. Àmín Jésù. ẹ kàwé náà kí ló wá sọ̀mọ̀ ẹ kàwé. Ojú sánmọ̀ rán ìró jáde. now bí Ọlọ́run bá wá sọ pé kí ọ̀run ó sọ̀rọ̀ ojú sánmà á máa rán ìró jáde ni gbogbo ojú sánmà rẹ tó yẹ kó rán ìró jáde tó jẹ́ pé gbogbo ìgbà tó yẹ kó rán ìró jáde báyìí ni àwọn agbára kan máa ń rí wípé ojú sánmà rẹ fẹ́ rán ìró jáde ẹja dàdúró èmi wá sọ lónìí gbogbo agbára tó ń fi gbogbo ìgbà dá ojú sánmà rẹ dúró tí ò fẹ́ kó rọ òjò ìwọ́dẹ̀ ti wà níbẹ̀ báyìí pé o fẹ́ gba omi yìí agbára náà lálẹ́ yìí Ọlọ́run tó ń jà jù lọ lórúkọ Jésù kó fà jù lọ àwa. Àmín Jésù. Ohun tí Ọlọ́run fi ju òrìṣà lọ lórúkọ Jésù kó fà jù lọ àwa. Àmín Jésù. Ẹ̀mí máa kó fà jù lọ àwa. Àmín Jésù. Alágbára kó fà jù lọ àwa. Àmín Jésù. Àwọn sámọ̀ rẹ̀ kó máa rán àánú jáde kó rán ìrànlọ́wọ́ jáde ohun tó máa mú kí ayọ̀ rẹ̀ kún ká tó parí ọdún yìí onímájẹ̀mú mo kì ọ́ bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí ọ̀rọ̀ rẹ sọ fún mi Jeremáyà 33:3 wípé kí akéèpì ọ́ ó sì dá wa lóhùn àdáṣe lóhùn ní ìbà kí hu ọmọ ènìyàn lórí ọ̀rọ̀ yìí ni mo dúró lé àwọn sámà rẹ tó yẹ kó gbé olóore that helper that you need that the enemy has blocked that way that doesn't allow a connectivity to come between you and him I hereby declare that àwọn sámà náà ó ṣí lónìí ó ṣí lónìí ó ṣe ó ṣe ó ṣe ó ṣe àwọn sámà tó máa connect ẹ̀ máa lágbára tó máa lè bá alágbára pín ìkógun tó máa bá ẹni ńlá pín ìpín ńlá àwọn sábà mo fi sọ́bẹ̀tì ó tì lásìkò kan bó ṣe jẹ́ ọmọ ọba tó ó ráre ni bó ṣe jẹ́ ọmọ ọba tó wúrà àti fàdákà pọ̀ fò ṣùgbọ́n ní àsìkò kan báyìí ó bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀ ilé ayé sú ó wò rí pé ṣé kò wá sí Ọlọ́run ni ṣùgbọ́n nígbà tí àsìkò tó Ọlọ́run jẹ́ kí ọkàn Dáfídì kó balẹ̀ ni aláàánú ẹ̀ tó wà ní ìṣòro ẹ̀ tí ọ̀run tì tó lè gbàdúrà tó jẹ́ pé kò tiẹ̀ mọ bó ti fẹ́ ṣe mọ́ lẹ́nìí àjọkúrò ní ìjà mọ́. Àmín Jésù. Ó ṣe ẹni tí ìṣòro fún ẹ tí ìṣòro fún mi tó wà nínú àgbákò kan lọ́wọ́lọ́wọ́ tí tó lè ti gbàdúrà ṣùgbọ́n wà ní ìgbèkùn ọwọ́ tó mú Pétérù jáde nínú ìgbèkùn tí ìrànlọ́wọ́ ọ̀run wá fọ̀hún níbikíbi tí ẹni tó máa ṣe ẹ́ lóore wà ìgbèkùn aláwo ìgbèkùn àbọ̀bá ìgbèkùn aláàfáà ìgbèkùn tàbátì àdá ìgbèkùn kándù dúdú funfun yẹ́lò ìgbèkùn orí òkè ìgbèkùn pẹpẹ burúkú etí aláàánú rẹ wà ó yá lónìí onímájẹ̀mú lórúkọ Jésù ó tú wọn sílẹ̀ ó tú wọn sílẹ̀ ó tú wọn sílẹ̀ tú wọn sílẹ̀ wá ṣe tú wọn sílẹ̀ wá dọ̀dọ̀ rẹ wá mọ̀ dọ̀dọ̀ rẹ wá ṣe lóore wá ṣe láyọ̀ bẹ́ẹ̀ ló máa rẹ ẹ kà sọ́jú mà kí ló wá sọ ha ó yá ẹ kà sọ́jú Ọba rẹ̀ jáde lọ pẹ̀lú. kí ló wá sọ mà Ohun ara rẹ̀ ohun àrá.